Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. وإنه لقسم
lọ́wọ́ tá a lè mú wọn àdé bóyá ní dájúdájú ìbúra tí mo búra pẹ̀lú mà wá kẹ́yìn ojú mi yìí ibi tí yóò rún ibi tí yóò rún nígbà tó yọ ibi tí tó máa ń lọ wọ̀ àwọn amọ̀ òkìrì rẹ̀ àtòun náà ọlọ́run ni mi wọn mo fi wọn búra búra tó èmi ọlọ́run ni mo lè fi búra kì í sẹ́yìn àwọn nǹkan bẹ́ẹ̀ wà ní nájìmí ìdá àwa àbí wọ́n tó ha wà ní lẹ́yìn ìdá àgbàdà. والضحى والليل إذا سجى والضحى والليل إذا سجى والليل والشمس والقمر والشمس والضحى والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشى والقمر إذا تلاها. أنا مفلع من كم عيم يقول والليل إذا سجى. أنا مفلع بقول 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 سيف مفجع يرامي. إنتي سوي وتجاني والليل إذا سجى. والليل إذا يغشى والليل إذا يغشى بورا في يوم بورا كنت يوم بورا كان الله نبا إنه لقسم لو تعلمون عظيم كان تمو يبورا يبورا توك داني أمام مامي سلا في ماني إيه مانكو bọ́bá ìpẹ́ ẹ̀mọ̀ ni ẹ̀bá mọ̀ pé tó tó fi búra ni èmi ọlọ́run nìkan ní mo sì dá náà mo lè fi búra kí ni nǹkan tó lọ́wọ́ wá ń wí mọ́lẹ́wà. innahu lqur'anun karimun fi kitabin makinun. innahu lqur'anun karimun ọlọ́run ní tí mo torí ẹ̀ búra òun ni tí àti a fi síwájú ẹ̀ tí wọ́n ń ké fún yín ni tí ẹ̀ ń gbé síwájú ni ọlọ́run ní alọ́pọ̀ ìkóra ánọ́nù àdéhùn ọ̀pọ̀ tíra tí ó kú tó tóbi ní lọ́rọ̀ dá ọ̀pọ̀pọ̀. innahu lqur'anun karimun fi kitabin makinun la yamassuhu illa al-mutahharun. ọlọ́run ní tíra lákùrẹ́ àánú lákùrẹ́ àánú kàrí àgbáàní ni tíra pẹ́jẹ́ kékeré tá a máa ké kàrí èwù tó sì jẹ́ tíra ọ̀wọ̀ dájú ẹ̀mí ọlọ́run tíra náà àtà ọ̀wọ̀ ni. innahu lqur'anun karimun kàrí mọ́ fi kitabin makinun fi tó ń tó ní àgbáàní àfọlá àgbáàní tọ́jẹ́ kàrímù náà gbogbo àwa ta pé síbí ìnírọ̀lẹ́ yìí ọlọ́run àfọlá rẹ fẹ́ẹ́ ọmọ ẹni tọ́pamọ́ fún òsì ọmọ àwa lámàdípò o sì mọ èròǹgbò oníkálukú omi lágbàríkà fún ọ jàmá kò sí ntọ́fẹ́ lágbàríkà tó kò sẹ́ni tí ó bùkátà omi ní wá tí èèyàn bá bùkátà omi ẹ̀yàwó mi àsìkò yẹn ilé kejì ń pè é nù. omi ọlá àlùbáríkà iná àzáná o iná sàmá iná àzáná iná sàmá yìí máa ń mọ̀ bá yàgà. wọ́n náà sálí náà mìíràn sàmá yìí máa ń mọ̀ bá yàgà. فأنبتنا به جنات وحب الحصيد. ونزلنا وأنزلنا أقنان. أما وني بتلو ما تمشي. تونغوش يوني ما تشي. إمكني وأنزلنا وكني ونزلنا. أنا ني ونزلنا من السماء ماء. سماء ماء مباركا
ونزلنا من السماء ماء مباركا ونزلنا من السماء ماء مباركا ونزلنا من السماء ماء مباركا ولن يعلم أنسك بالبلبل ونزلنا من السماء ماء ونزلنا من السماء ماء مباركا ونزلنا من السماء ماء مباركا نزلنا من السماء ماء مباركا ولن لا أنسك لفلفل لكن أمي مباركة تكفوا البركة أنسك لفلفل وما دام لكن سما ونزلنا من السماء ماء مباركا ونزلنا من السماء ماء مباركا أقويا أقويا أشواني ترى وحب الحصيد فأنبتنا به جنات وحب الحصيد Olorun ni awon ti omi na ti pa barika omi afi oku san batina bi yanna ti wa habba hazi awon ko kan be sono ni o fi se ke o fi se ke ni na ni janna ti oku fun awon ibi orisirisi àwọn adìyún tí ń wúlò fún ẹ̀yìn náà mọ̀ wọ́n àwọn kan ń lo kòkó àwọn kan ń lo ọ̀pẹ àwọn kan tó ń lo nǹkan míì ọlọ́run lómi ìnìlá ń fi wá ń wà ara àgbájá tó ń bẹ̀rẹ̀ lónìí. bambadinabi jannatiwa habbala hasidi bambadinabi jannatiwa habbala hasidi. جنات وحب الحصيد فأنبتنا به جنات وحب الحصيد فأنتم الماء الذي تشربون أأنتم أنزلتموه من المزن أم نحن أفرأيتم الماء الذي تشربون أأنتم أنزلتموه من المزن أم نحن المنزلون أفرأيتم الماء الذي تشربون أفرأيتم الماء الذي تشربون أأنتم ألمتم تشربونه أم نحن الزارعون أفرأيتم الماء الذي تشربون أأنتم أيمتم
نحن المنزلون. سلام يا الله يا ما نفع أفرأيتم الماء الذي تشربون. يا ذكي أفتونوني أتتدنا أولتي مشيكوني. يا ذكي سنقوى أمي جمو. Oh, la foule, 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 la Je ne sais pas si tu es là. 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 Je ne sais pas من المزن أم نحن المنزلون أنا لن يلسك لنسو منك لذي من المزن لكي بيسود أم نحن المنزلون أم نحن المنزلون أم نحن المنزلون أم نحن المنزلون أراني أن لن تنسك لي أن لن تنسوا منك لي أمنان أرانتم أنزلتم من المبين أم نحن المنزلون أأنتم أنزلتم من المبين أم نحن المنزلون I'm not sure if you're a good person. Yo ba gugu e je ah ila ni jugwe ma ko se ni ko ni se pe ma ko ma bo bi ala la wa fi awon atepo kan ti ah ila ha ila awon atepo ni e pe ko nkin fe lo o se juro yo ma wa pin ojo ni yo ma wa yo ma fe yo ma pin aya busutu fe sama kaifa yasha Baba, I tell you now, Fule, have you a sojourn? I don't know one name, Muhammad. I want to say that I want to mark back at you, comma, if you call soon, you call that soon. So, back where I tell Mama, what's that car? She said, Ma, she's here, a body, I want to be with that baby. Good day. Never told you about Pharaoh. I don't know what name Muhammad. I want to take a cousin back to one my wife, you're doing it to one my friend. To one my wife, you said it, to one my wife. One Shiraki Nashiram. One Shiraki Nashiram. I'm going to add to money, man. I love you, Kashirabu. I'm going to move me now. I'm going to add to money. أفرأيتم الماء الذي تشربون أأنتم أنزلتموه من المزن أم نحن المنزلون أنا أنزلت من أكاديمي من المزن لكن في أسوديوني تسوليني أم نحن المنزلون أبا ولن تنسوا كاديمي يوم أدامى بكي مقبو Eh, Ronnie, you pay your loan. Obi, answer phone, that's Alubarika. I don't want to, you're part of Alubarika.
ونفع أنبتنا به جنات وحب الحسين ألون رمينا بوتي لان باركاتو بوجو باوا سوكالي نبي ألون تيشي ما سوكالي فواتي رموني Àwọn arúgbìn ṣe ẹgbìn, àbáwọn kó àwọn akìmí tí ti pè ní ọlọ́run ni mo pè kalẹ̀. Nítorí bẹ́ẹ̀ni bá kọlẹ̀ sẹ́yìn àgbìn, tẹ roko, tẹ pàjùbárẹ̀. Àwọn aróko wọn láṣẹ ìdí díẹ̀. Ni wọ́n bá gbin irúgbìn tán, tí wọ́n bá dà sí ebè tí wọ́n kọ. Wọ́n á tún wá mú èbùbù kan, wọ́n á fi lé, wọ́n á tún mú ẹ̀rú ọkọ́, wọ́n á tún fi jàmọ́ sí. Ìwọ àtọ́ náà tọ́ iṣẹ́ ti yínú kẹ́yìn oroko kẹ́kọlẹ̀ kẹ́gbìnrúgbìn. Bí àwọn akókò míì bá wá fẹ́ bá nǹkan jẹ́ gbìn ní dúró jẹ́ tí òfin ní kí ó jẹ yóò fi ní tí òfin ní bíbẹ̀ ti fẹ́ tí wọ́n bá wá wù lẹ́gbẹ̀gbẹ́ yín iṣẹ́ tẹ̀yìn náà yẹn. أفرأيتم الماء الذي تشربون أأنتم أنزلتموه من المزن أم نحن المنزلون أم نحن المنزلون لا لا أولا لا أولا لا سوكالي نحن أولا سوك منا كالي لكن فيهم هو أولا كاروبي ala ti alubarika fi wa ni ari omi púpọ̀ náà tó ẹ tún wo alubarika ti bẹ lára omi lágbára ọlọ́run àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin náà tọ́lọ̀ tó ti fẹ́ alubarika ni wọ́n nípìnlẹ̀ tọ́lọ̀ wá sọ wọ́n kalẹ̀ kí n ṣàánú wa a ó fi wọ́n bẹ ọlọ́run nípa àwa tá a wá kí lóde kọ́lọ̀ òògùn alágbàdo. Ami ẹ má ṣe dàbí tí o. أفرأيتم الماء الذي تشربون أأنتم أنزلتموه من المزن أم نحن المنزلون لو نشاء جعلناه أجاجا فلولا تشكرون لو نشاء جعلناه أجاجا ọdọ ọdún bàbá ti wà ní ọba ìpa afẹ́bẹ̀ kí ìbá ti pa àtún wá ṣáájú ọpọ̀ jáàláwò dáadáa ni àbá ti omi náà ti ń rọ ni àti olómiró omiró kankan tí ó ṣe pé kò ní ṣe fẹnu kan kò ní ṣe fẹnu kan dàbí kan àbá ti fẹnu kan ní dàbí kan báyà túnú báyà sáré túnú àbá ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n àbá ṣe bẹ́ẹ̀ lẹ́wọ̀n ṣáàbù já لو نشاء جعلناه أجاجا فلولا تشكرون. أصلا أنتم ما أدروا ميرو جوني سيف أشبه أجاجا فلولا تشكرون. لو نشاء جعلناه أجاجا bàbá gbé ìgò kan oyin kalẹ̀ ìgò panta ni nígbé kéèyàn kan ó mú gbogbo gbà tí èmú lè dájú kò tí ó tiẹ̀ sùn yóò sùn bá sì gbàrọ̀ kí ní mọ́ yóò tiẹ̀ ní yálà yà sínú ọ̀bà sọ kò ní àdúgbò gbádùn ẹ máa kọ́ bẹ̀ gbìrì kí kàrọ̀ kí ṣe omi ìyẹ́ sómi bàbá sì mú oyin kí ìbùkún kan ní afọ́bá ti ṣe pé kò tó jẹ̀ ara rẹ̀ ara ṣùgbọ́n omi kọ́ ni omi kọ́ ọ̀sẹ̀ ọmọ bá dáadáa ọ̀bọ̀ ń ṣe àrà ọlọ́run ló ní pé omi láti báríkà ó sì wúlò fún ẹ̀yàn máa dá mà
was it between your permission? He let away. But you did the same of Bawali, as you marry your missile, as you can go. Allah, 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 and Baba, she can see your money. I'll back out me, and I will. What's it for? Baba, you see, Mary. Get you your mom, my father, you're teaching me. Baba, that's a man. You can't also, now, not yet, I bet you, أفرأيتم النار التي تورون أأنتم أنشأتم شجرتها أم نحن المنشئون أفرأيتم النار التي تورون أأنتم أنشأتم شجرتها أم نحن المنشئون لا إله إلا الله أفرأيتم النار التي تورون أأنتم أنشأتم شجرتها أم نحن المنشئون النار إنه النار التي تورون إنها تنكو ewa afani re ani ka won mi ran ma wa ni kini won ma lo se dana ni bobo je ka je allahu akbar so dan wo oh allah ma aso be ko to po allah to be ta ni allah ara ni na ina la lu baka popo aso soro popo ka pada na bro inshallah afani afani ina ina na ina ni e wo ni ale tiri be ni o kan dan lo أأنتم أنشأتم شجرتها أم نحن المنشئون ألا عندي أن يوم آدم أين دائنا إلى شيء سيبين من مسيبين كل ولوفين بفافة جي أو ما آدم كان يسي ما جي كان فيناسي فيناسي بان أولا عروبي أولا عروكا أولا كونيا لدانا ani kishini njo de ri ara ko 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 lo dana ara ara wo ti se awon ite ba won mo le da da we ara ko da ma wa je du pa pa afara aitum annara lati turuna afara aitum annara lati turun antum am sha'atum shajarataha am nahdul munshi'una نحن جعلناها تذكرة ومتاعا للمقوين لا إله إلا الله أنا لا ولا دائنا فيني تشبه يوولو فيني نوشي جاكي بسي آيه يورو بوبو فرقوا واني نسي أواما جواني أبي بني إنا نعني إنا إنا Ina, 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 ina
no way to look then. We send no cutty, Nani, I want to be an uncle, yeah, where you don't wear yet. And where that means, where that means, no glue. My one back at the Bellarana, laughing ship of Pumka. I want to want to nest him to Nadana. I don't cook my last back. Ah, me, ah, me. You get it. I get up, only other hadith. وأنزلنا الحديد فيه بأس شديد ومنافع للناس. وهذا ذكر مبارك أنزلناه أفأنتم له منكرون. وهذا ذكر مبارك أنزلناه وهذا القرآن قدام القرآن وهذا كني كابوكي كنت مبارك كاباتي في in kakani ta de ma na ju won olohun ta de ma fi se wa ta ti de ma se won olohun ni gbogbo ogba to ku fun albarika naah alquran bo ti la albarika to bo ba pe ku da fo ma ke na nje gbogbo ayin na mo ah bo ta ba ko na de nyama ayi ko na de nyama ti enikan ta ba ba mi pe in your car, a lot of the Kukoma, a lot of the Kinukoma, who could you see me? I become my shield and you call on that method to you to come. So, what over? But you're here, you come a manka. I say you come a manka. Come as you borrow, come, eh? Oh, my, oh, my, but you are and come, you are and come. Now, while I hear that, while I'm a look. Lati chief lati gba to wa lobo opolo omo opolo omo ti ma ti ma ti won ri abayi na awon omo opolo omo opolo ya ba npe won ajo ba npe won ajo ojo ba ko ma ti won o ba mi wi ni ale ti owo ju ele omo daada ma la alubarika bele
awon wali awon ti ma je ofun tabi ni awon alfa to don se ka se abi fun won ni allah allah ale mustahiqu bil ibadati o ba to pe ale mustahiqu to ni ewo lati le ni gbogbo wa to ni ogun bi gbogbo wa pe baba si ewo ituma allah ni oba ologun ebi to ni ogun bi yo ba se ti o se ti e yo sa gba ko Sọ́fún wa pé ẹni tí ẹ ń bèèrè nípa ẹ̀ lọ́wọ́ mi bí pé ẹni tí yìí sì ti ń ròyìn ẹ̀kún yín sípìlà náà rabaka sípìlà náà rabaka ìlú sípìlà náà rabaka òyìn ọlọ́run ọba rẹ èyí tí bá jẹ́ nínú àwọn nǹkan tí àwọn ń bọ tí tiẹ̀ wá fi yàtọ̀ tó ojú ti òòsa àwọn lọ. Nítorí pé àwọn góòlù ń bẹ olúwa ti òòṣà táwọn fi góòlù ṣe ń bẹ èyí táwọn fi fàdákà ṣe èyí táwọn fi rèé ṣe ti dẹ́ ń bẹ oríṣiríṣi wá sọ irú ìrántí ọlọ́run ti ẹni tí wọ́n ń sìn ẹ̀sìn tó ń sìn ẹni tó ń sìn náà sọ èyí tó ju àwọn àwọn nǹkan wọ̀nyí lọ lẹ́yìn náà wá tún ròyìn ẹ̀ fún wa irú agbára rẹ̀ àti kí àwọn òòsà àwọn tí ò sì ní tí ó lè wá mọ àmọ́ ó lè wúwa lọ́ọ̀hù àhàdùn ó lè wúwa lọ́ọ̀hù àhàdùn ó lè wúwa lọ́ọ̀hù àhàdùn àlọ́ọ̀hù sọ́mà bẹ́ẹ̀ bí ìgbà yìí ó lè wúwa lọ́ọ̀hù أحد لا إله إلا الله قل هو الله أحد الله صمد قل هو الله أحد سفوا إذا هو أننا أولي الله الله إذن الله سيد ẹ̀rìgbẹ́ ọlọ́run nígbà tí ó bẹ̀rẹ̀ gbogbo nǹkan pẹ̀lú bísímẹ́láì ní lọ́kọ́ fi bẹ̀rẹ̀ ìtútù tẹ̀lé nípa títóbi àti arahamanu tẹ̀lé àwọn orúkọ mẹ́rin wọ́n tóbi ju gbogbo orúkọ tí ń bẹ láyé lọ ìyókù tí èèyàn bá ń jẹ́ mẹ́rin ló ga ju gbogbo orúkọ lọ àlọ́hùn jọ̀kan nítorí náà gbogbo ẹni tá a bá pè ní abdullahi ọmọ rẹ ní fẹ̀yìn tí ó orúkọ jẹ́ abdullahi abdulrahman tó ìyóò tá a bá fi jì sọ́dọ̀ ọlọ́run ni orúkọ méjèèjì ni wọ́n tóbi ju gbogbo orúkọ tí ń bẹ láyé lọ èyí tó tún wá kún méjì tó tún kún tó ẹgbẹ́ mẹ́rin náà ni ahama muhammad Muhammad àti Ahmad lẹ́yìn orúkọ méjèèjì ni gbogbo orúkọ yóò jẹ́ ẹlẹ́ máa jẹ́ májẹ̀lẹ́ orúkọ yìí ni àwọn orúkọ mẹ́rin tó ga ju gbogbo orúkọ yìí ni lẹ́yìn bá sì wo ìtumọ̀ rẹ̀ náà lórí pé àwọn ló ga jù tó nípa báyìí ìlà níbi sọ fún wa pé ẹni èrè tẹ́ ń béèrè nípa ẹ̀ wúwà òun ni allah ọlọ́hun allah wọ́n ní tí o tiẹ̀ tún wọ́n ilá tí o ti káàkiri mọ̀ pé jésùmù láàyè àlámẹ́kọ́ yìí òun ni pé kò sí bá a ti lè kan nípa tó tí ò ní sọ̀rọ̀ tí ò ní jẹ́ nǹkan bọ́ọ̀bá mú àdébì fún òun tí ń jẹ́ allah ọ̀tọ̀ bá ní ṣé ọwọ akudamu méjì àbí pẹlú hawe lèláì ó dáhùn àbí ọdáhùn lèláì máa fi sàmà wá àti wà máa fẹlẹ àrẹ bẹẹ. lèláì máa fi sàmà wá àti wà máa fẹlẹ àrẹ lèláì máa fi sàmà wá àti wà máa fẹlẹ àrẹ. ọ sọrọ
daima fi samawati wal ardi olorun ni to won ologun ni ma fi samawati awon nkan tin be ni sama mejeje wa ma fi al ardi ati awon tin be nu re olorun ni to won ologun ni awon nkan wa ni ki se telo mi ma to na le ti lai le saaju nka ta fi Tabati Sajbe, Mati Samawati, Wamafel, Adbi, Ubu Wangi, Mukta Dani, Lilai, no Dabanwe, Kiwas, the Ben, Mukta Dawi, Sajbe, Lilai, Habara, the Lady, Bunya Fani, Yes, Hibi, Bambanti, Nasia, Wui, Tia, Lady, Wamasaju, Nibu, Wui. Abu Wuni, Ochi Mukadia Saju, Abu Tuni. If you think more, my pretty city, quickly, I'm not going to be able to do it. لِلَّهِ مَا فِي السَّمَاوَاتِ وَمَا فِي الْأَرْضِ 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 Olorun to won Olorun ni ma fi samawati wa ma fi al-ardi Kemi Olorun ni ma fi samawati nkan tin be sama wa ma fi al-ardi ati nkan be nle Kini se ti Olorun o da ko awon nkan mi be lo to da awon nkan mi ti se sama se ti se le Nto ju wa ni mi ba tun da ko mi ba so nkan mi Ọjà bí n ta ní wọ̀nyí, a mọ̀ pé nǹkan kan tó ju sánmà àti ilẹ̀ lọ. Sánmà àti gbogbo ọtí sì ń bẹnu rẹ̀, ilẹ̀ àti àwọn nǹkan tí ń bẹnu rẹ̀. Ọlọ́run ní tèmi Ọlọ́run lè ká ní èmi ni, ká ní mo ní èmi mo yá. Ẹlòmíràn là àkùbà. So, aláwo ni, bọ̀ọ̀bá ní aláàmù tí a lè fi tẹ́sàájú ni, aláàmù Ọlọ́run. Tí ọba sì já àléébì kú yóò tó sọ̀rọ̀. Àbí? Lílá yóò máa jẹ́ lílá. Lílá ìmọ̀lùkù sábà wá sí wà láàrúdé wà máa fi ìmọ̀. Wà wà àlà olùṣe ìhùnkọ́lì. Mọ́tàbà mi. Lẹ́yìn náà. Ìyá ọba tí wá já lámú ọtí ẹlẹ́ẹ̀kẹ́ lámú bẹ̀sẹ̀ tí ọba já yóò tún sọ̀rọ̀ yóò tún mú nǹkan yóò tún mú tún mọ̀ wá tó wúlò ṣé làwọn máa fi sàmà wá sí wà máa fi rà. Làwọn máa fi sàmà wá sí wà máa fi lárúgbì. Làwọn máa fi sàmà wá sí wà máa fi lárúgbì. Àbí ìwọ náà pé. Lahu ma fi samawati wa ma fi al-ardi. Lahu ma fi samawati wa ma fi al-ardi. Bọ́ba tó dá lámù kejì kúrò tí ó wà á di hu aláhu. Hu wà láhu lẹ́dí láyà iláhu. Hu wà láhu láyà iláhu. Ó tún sọ̀rọ̀ bákan náà. Ó tún mú tọmọ. والله الذي لا إله إلا
الله هو الله الذي لا إله إلا هو هنا هو ذاتك الهي قل هو الله هو الله أمني أني تيمبيري نقوي لبكي روني ربني كيسي صبو تجي نتي جاتو سي يامور ذاتي تو هو أمني إنكنا هو أمني الله تو هو ضمير شاني أبيكاس يبي هو الله أكبر تو كما دا كدام بابو تري كما دا في بارا وسلين هو الله الذي لا إله إلا هو هو أوني أنتم أننا هو الله أوني الله أبا تين سين بليسي كوا تلي كسي أوني الله الله إيه أوا بلو يو أوا بلو عرب Bebe awara wambe hon. Diye, si yon loku, yato diye ni. Allah, Allah ni. Eh? Allah ni. Allahu akbar. Ni baba yi Allah, yani yi ni bubu anwa alfa, kadiman wa hadizan, bubu anwa alfa, anwa jirwa, anwa jose, jose ku isi. Ni wan fin se uku isi, ni o fin. Ye kene ko du le won ko apa akori won fi ha Allah ni na nto na afan ka to lo nbe be bi ta so la ni alikawa e be afani tin benu e ko ni wu wan da o a bi se a so pra wa ni Allah o da pupo fu àwọn àmúdí alọ́rẹ́ tánú òsì lámúdí kó ń lò kán màáyé dánú ilá máa ń ṣàfáyé tó ọlọ́run ní gbogbo oyin gbà nínú ṣẹ̀búrá ọlọ́run ní gbogbo oyin láyé nìkan lẹ̀ màáyé ìlú láláìsà oníkálukú ń gbéjẹ kí ni kódà bó kéré tá ilé ọ̀pọ̀ ló ní àbí inú ròyàn ẹnìkan ò mọ́ ẹnìkan ò mọ́ gbogbo ẹnika àmọ àwọn mí ń bẹ tó ní pé alọrí àmúdí wà pẹlú wọn dókítà yìí rójútu ẹ àwọn nǹkan kan ò ṣe bẹẹ ni nǹkan ṣe ẹ wá rí jama ìmánì ní nǹkan o ìmánì ní nǹkan ọdún mẹsà kí àlàyé wa ajé àlìyò olúkadì ọdún òṣìṣú àná ẹwọ ṣàjẹńdà gbogbo ẹ yọmí sí ọdún afọláàrẹ bẹ بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بابا جبي علي ايمان منك كيف كنت تقول لي بي الله الله ابو سابي ما تيني كوسا كنت تقول لي بي ó dìgbà tí ìmánì rẹ bá lè yóò rí bẹẹ yóò rí bẹẹ àmọ bá ọba ṣe tàbí sí bó lójú bẹẹ lọ kò ní jẹ náà ni máa fi bẹẹ yìí máa nù ní nǹkan kẹjà ó lè máa ìmánì ní nǹkan kẹjà ó lè máa múra bẹrù kí wákàtí kẹtó gbogbo máa dáma ìmánù ní nǹkan. Ṣùgbọ́n àgẹ́bẹ́ àníbi wa sọ̀rọ̀ lẹ́la wà ní wọ̀sọ́dà àti àwọn àtúnwà àwọn wẹ̀lí yọ̀ lọ́hùn àǹfààní tí wọ́n rí lára àlọ́ọ̀ tí wọ́n fi tí wọ́n ṣe sọ́ọ̀lẹ̀ láti fi ṣe rawa lámbà tí ẹ́ tó kì í ṣe ń tọ́pọ̀ ẹ̀rọ títí ọ̀tọ̀ àwọn kan bẹ nínú àwọn aláhànkú rẹ mùsùlùmí. Wa ni ka ma han ju kọja. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àbẹ̀rùwọ̀ bẹ́ẹ̀ni. Ọ̀ ẹbí wọn léèrè, ǹjẹ́ bàbá han orúkọ ọlọ́run àbí kúlú wà láwù táǹkì tàbá han tàbá wà pọ̀ bàbá jà sí ní ilé ìgbẹ́ ọjà
tàbí wọn bẹ́ẹ̀. Kò ní fún yín léṣe padà. Kò ní sọ bẹ́ẹ̀. Alébi sọ lẹ́dá wa ni sẹ́lá. Ọlọ́run mọ́sá kálá ọlọ́run dákun ṣàlékún ìkẹ́ ìgbẹ́ fún. Àmì. Wọ́n sọ báyìí pé gbogbo ọmọ Ádámà yín máa nù ní kẹ́ tọ́jú. Gbogbo yóò tí rí tábà lò ní àṣírí kan ni ọ̀rọ̀ kan ni ẹ̀jẹ̀ kọ́kàn yóò ti gbà. Bó bá ti gbà ọlọ́run ó ṣe nǹkan náà. Alébi Isa àlẹ́sàlá ni wọ́n ṣàlá. Ọkùnrin kan wá bá ó ní kó ṣàdúrà fún nǹkan tí ń ṣe òun nìyí. Nítorí òun sì ń wá ni. Ó ní ìjẹ́ bóun bá ṣe ọkàn rẹ̀ gbà pé bóun bá ṣe àdúrà náà. Yóò rí bẹ́ẹ̀ ọkàn rẹ̀ gbà bẹ́ẹ̀. Ojú rẹ̀ lọ́lọ́ fún yìí. O sì ń fẹ́ kójú rẹ̀ ọjà. Ó yà kó orí na. Ọgbà pé bóun bá ṣàdúrà. O sì wá bá mi. Mo bá mi ń bá ṣe ìyá ẹ̀ mi ń bá tọrọ lọ́dọ̀ náà fún ẹ. Ọkàn rẹ̀ gbà pé ojú rẹ̀ ní òsì rà. Ọkàn rẹ̀ gbà pé bẹ́ẹ̀ náà ni kọ́ máa rí bẹ́ẹ̀. Ojú rẹ̀ ó sì máa rí. Imáàlì nìkan. Ó yẹ kó wà lọ́wọ́ ahad. Lamu yalidi wa lam yulad. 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 Wa lam yakun lahu kufuwan ahad. Egbiyanju wala etoju wala soja. Àgbẹ́ ìsìnkọ́ àwo pẹrẹsẹ tí wọ́n ti máa ti transparent wọn èyí tó di pé bàbá gbé kalẹ̀ yóò máa sọ funfun tí ń bẹ sálẹ̀ rẹ̀. Àgbẹ́ ìsìnkọ́ àwo pẹrẹsẹ tó bá ti jẹ́ funfun bí ó ṣe ẹ̀sì jẹ́ funfun náà bó sì jẹ́ wàhálà náà kò ṣe nǹkan kan yìí máa nìyí nǹkan ẹ̀bá tó. Ní pàtàkì ní ẹ̀rọ ni bá múra kí máa nìyí nǹkan kẹ́dáwó ni mú múra. Wákàtí kẹ́tọ́ gbogbo ọmọ Ádámà ìbánu ní nǹkan kẹ́dá ó lè máa múra. Ẹ bá ń ti ń pè ní làbárí. Àfa àti ni pé bolè lè ní. Àfúnmá ni kíní nì. Àfúnmá ni kíní. Ẹni ọlọ́run bá fúnmá ọlọ́run dákun. Òun nìkan náà ló lè mú kó òfin. Ọlọ́run nìkan. Ọlọ́run nìkan. Bó ní gbogbo ayé yóò ti lọ sí. Àfa yìí kò sí ẹnìkan ní lórí ilẹ̀ ayé tó máa tó ń tó. Tó sì lẹ́sìn tó. Ṣùgbọ́n ọlọ́run ò lè máa ká máa jáde. Ìṣàdáwò fún. Gbogbo èèyàn ní wájú ẹ̀. Ni wọ́n máa pẹ́ pẹ̀lú rẹ̀. Ẹ̀kọ́ lọ́dọ̀ rẹ̀. Ni a bá sì bá lọ jáde. Tí wọ́n bá mú ha ẹ̀yin náà lẹ́sùn yìí tí ń ṣe mú yìí. Àdàkùnṣèwò lẹ́jẹ̀. Má fi ilẹ̀ torí ọwọ́ ìmọ̀ rẹ̀. Òun nìkan náà ló sùkún gbogbo ayé jọ náà lọ. Nípa ìmọ̀. Tó ní màdùkú ara yé lọ. Ṣùgbọ́n àlefẹ́ yẹn abú tọ́ka rẹ lé. Bẹ́ẹ̀ ni àlefẹ́ kù. Àbá yìí tá a ti ń kìlọ̀ fún tí ọ̀fẹ́. Ebí òun náà lóyún pé ká má jáde. Yìí ṣe ń jáde. Wọ́n ṣe kí sáà fún pé kọ́ wá. Kàkà tó rí àdúgbò àárín àgbẹ̀. Ó sì lọ. Nà. Kò mà pé ọ̀ntọ̀ ọ̀hún ti dé. Ti sọ òun. Oníkà ọwá tọ́jú támángà mo ti wọlé tí ó di máa jí nǹkan ọkùnrin yìí ògè lọ́wọ́ ṣùgbọ́n ìṣàkápù lọ́wọ́ rẹ̀. Ibi jọlọjọlọ. Ó pè délé bẹ́ẹ̀. Ó pè délé bẹ́ẹ̀. Ọ̀nà ó gbé kẹ́. Wọ́n lọ bá àwọn àyàwó ẹ̀. Àwọn àyàwó ṣé wọ́n yìí sì sábà rí àṣírí èèyàn. Bẹ́ẹ̀ni ẹ̀ bẹ́ẹ̀ni. Ọ̀ àfa ẹ̀ bóni lélórí. Ẹ̀ wọ́n fi gbogbogbò rẹ̀ pé ti orí kò kan. Ó di pé ẹ̀jẹ̀ wọn fẹ́ gba ẹ̀mí ẹ̀. Wọ́n ṣúwé wọn wá pé epo pa epo tó ń mú ṣọ̀ṣọ̀ṣọ̀ padà síbọ̀ ẹ̀rí ìjà méjì. Epo yẹn já. Ṣé nígbà náà lọ́wọ́ kọjá bí ti lo ẹ̀rọ ní dókítà àti sàmáyì. Tó gbogbo àwọn ọmọ kí wá dé ńjọ kejì. Wọ́n máa kéwú. Afọ́jáde ni kọjáde. Afọ́jáde ni kọjáde. Bẹ́ẹ̀ni ọdún kọjáde. Ìyá sì ni ọmọ akéwú tí jẹ́ ìmọ̀lẹ̀. Bẹ́ẹ̀ni.
afa ti san o ti san ti san afa mi are lo channel ni bi la yu'minu la yu'minu ahadukum hatta akuna ahabba ilayhi min walidihi wa waladihi wa nasi ajma'i afakumullah ẹni kò jí ìyá mú mi ní òdodo láì jẹ́ pé ó fẹ́ràn mi ju bàbá ẹ̀ ìyá ẹ̀ lọ àtọmọ tó bí ẹni tó bá fẹ́ràn níbi ju ìyá àti bàbá lọ tó fẹ́ràn rẹ̀ ju ọmọ lọ nígbà ní àdúgbò tó di mú mi ní ọba kí orúkọ máa ṣe gbogbo tá a ṣe tó àfa ọ̀kánú àwọn ọmọ kí ó náà tó jẹ́ ìmọ̀lẹ́ rẹ̀ tó sì jẹ́ ojúlógún kó àtìrí oní ẹbí rẹ ẹjẹ kí n lọ bá ó sì lọ bá oní súnmọ ẹ oní sọ wà ní àmà pé nítorí òun ti dáhùn ni òun ò rí bá òun ò rí ṣe bá kan kó wọn má jáde mo rí sílẹ àmọ ògbó ń lélé mi báyìí lọ sẹlẹ padà oníṣẹ gbígbó gbèrùkù náà ṣé wọn gbé wọlé àwọn náà lọ wà lórí kù pé àti retí kẹwàá kó wà ní kéwú ẹlò ọkọ àti kéwú yìí ọwọ ni wọn fi. ìwé ìwé iná ìjà ìwọ́gẹ̀ yìí. ó ní ọmọ ìwádìí ọlọ́gbẹ́ gbọ́ndọ́rùkù rẹ̀ ó fi ṣe déédéé ara wọn. láàrin sẹ́kọ̀n mélòó kan kì í ṣe pé ó kì í tó ìṣẹ́jú rárá ọwọ́ sì dúró. ọwọ́ sọ̀kọ̀ olúwẹ̀ dáadáa. àfa mi ọwọ́ mi ó fi nǹkan kan ò ṣe. àti ọdún mọ́kànlá ìlọ́wọ́ àtijọ́ yìí. yísùmù láì lè àṣà mi bẹ̀rẹ̀ lọ́dọ̀ yìí. ó ní mo ní gbọ́dọ̀ tí ní tó ṣe fún un. ó ní wọn náà lọ kọ́ wa. nígbà tí à ń ké ta ké ń débi sóràtò mi námú yìí. ibẹ̀ ló ti fún mi. yá àyíjú àlìmàláwù ń bá bọ̀ bẹ́ẹ̀ bá fa ní olùkíyà ìlẹ́yìn ìyá kíkà fún كريم إنه من سليمان وإنه بسم الله الرحمن. قالت يا أيها الملأ إني ألقي إليها كتاب كريم إنه من سليمان وإنه بسم الله náà ló wí ọwọ́ rẹ̀ sì bọ́ ni ṣe ìmánì ni ò sí ìmánì ni nítorí yìí àlọ́ tàǹbára wa tàǹṣe wa ara wa láǹfààní alámòbí ti dókítà wò jì ìmánì ni ẹ̀ṣọ́ ìmá ẹ̀ṣọ́ tí wí ẹ hàn sínú àwọn ọmọ kì í ṣe kọ́pọ̀ lọ títí ẹ Allah ẹ̀ha 56 síta wọ́tẹ̀lá bó sì tì í ọgbọ́ta ọ̀fà lọ́ta ọgbọ́ta péré ó lé mẹ́fà. ẹ̀ha ẹ̀ mọ́jú ojú bẹ́ẹ̀ lọ àwọn àfáà mi tí wọ́n á ní ká fi kún bàbá àwọn bẹ́ẹ̀ ta ọwọ́ agbére ọwọ́ agbé síwájú. Allah Allah 66 náà kọjá síta wó sì tìǹà síta tó wó sì tìǹà síta wó sì tìǹ bákan náà síta wó sì tìǹ kó máa mú pẹ̀lú ògbó ọlọ́run iṣẹ́ àdá bọ́kàn rẹ bá ti gbà ọlọ́run owó rẹ ọlọ́run owó ṣá yóò tó dẹ̀ máa ṣá àdá tó fún wàlúwàhù ahad aláhùsámàdì
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد لم يلد ولم يولد ألو هو ألو كم بمئة إنشيسي كم بمئة ليلين باي كاني كنسو بابا تجيه هو أجنا هو أموني الله الله أسيني كن روين أموني إيوين تيوبا ألوم بمبون كيو تالي في روينيا ألوم قد يه يسي بيه بابي ألوم بيمو أسي بي أما قليسي بابا بابا روين يلي كني يسي أوا داواي bayi laje olorun ta yo gugu ru won e oyin olorun ti mo le si olorun ni ki n wi fun yin ohun ni pe ahadun olorun ahadun oba kan soso eni kan soso ni ahadun eni kan soso ni olorun ko pe meji e kan soso na ni olorun fi n so pe إنما أنا بشر مثلكم يوحى إلي إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد أنما إلهكم إله واحد Jangan fikir sesuatu yang orang kalung, orang yang kasut sulung, orang kasut sulung, oh penadi. Jangan fikir mana aliasun illa Allahu la fasadaka. Jangan fikir mana aliasun illa Allahu la fasadaka. Belum ni baju baru ni kunci tu baru ni. Belum dah. Kini dah yuru leh. Sebelum kita bunda je. Lam yalid walam yulad Olorun tani kin so fun ni ken sero ni re fun yin bo ti ye te yato si wa ni pe ikan soso Olorun ki se bi ti to ye orugba Olorun ni opolo kan regede bo o ba dala ba yin yo oya osu isu gbo won ailada Olorun kan soso kono egu قل هو الله أحد الله صمد الله ألونا جنسين صفين بأي الله ألونا الصمد أولا بارونك أباتي بوكو بني ألوو بيو بولي توتو يبالي كوني لالو كمانا تيولون Kwamba ni nka ti o ma fere do Olorun. Yo je fe nkan kan. Ko yin fe ku wo won pare. Olorun ni ali maqsuru bi Allahu akbar. Olorun o lo ba fe yin ti. Oba ti se pe gbogbo nkan. Patipata la si ba duro ohun la toro nkan lowo e. Olorun ni ali musamiri am kulli ahad. Oba ti o ti ko ni ko ka ja kan le ma ja ma ati lo da awon eja re so ja ki lo fe so mo Olorun pe ko ki lo fe to fun Olorun ba wa ti wa yi aroro a ni bara pe mo ba ti se wa yi pe yen kan ba so pe ohun ni ba ara ye se abun e be ni ka se ogogo patapata ni annasu min ba'di wi wa ba'di ya الناس للناس في بدو وحاضرة بعض لبعض وإن لم يشعروا خدم بعض لبعض وإن لم يشعروا خدم مقوى بعض يقول أهل رتيارا وأنافع لتعصفرا والناس للناس من بدو وحاضرة بعض لبعض وإن لم يشعروا خدم الناس للناس في بدو وحاضرة
بعض لبعض وإن لم يشعروا خدم أنشأوا سلاوة باتي سواي أنسان فاني كراوة وإن لم يشكو دابا مفانسي أنسي كراوة شاو ألو هو ينكا كتن فلدوة كنين باكا كالدوة كنين باكا كالدوة كنين باكا كالدوة كنين أفلا تذكرون
awon kan ti po ni awon kan ti fa yawo ni e ma awon kan kan yin ko ya e ma yara e ma da funu e ma o ma ni agun apo agun be nbe gbogbo awon bi ti an si ri wa ni apo na ni won gbogbo nkan ti o Allahu akbar o Allah lo won Allah la mu ye ni wa annahu ta'ala jaddu rabbina Ibilisi,
o se olorun de bi pe some meje ati de meje ati bumi na a le ri aye to gba bere ti baba jule ti ibiri ti ibilisu ti poni kale nbe sha Allah gbo bi ta ju ko yin ade ti fo re kale ama ka ma ka wa ri aye ti o gba abere ti a sise tani o ri kale nbe ko si ko si lori aye Ewo ba ti ko ni ti wa je. Allah ti wa je. Enu go enu ko to wa ka ti ka o. Olorun ni furi kale. Ke ni ba. Awon afa je ni ki se pe furi kale gan ni. Enu ko ke ni ba ke lasan. To ni Olorun ni kale asu la ta judu li shamsi wa la lil qamari wa judu lil ladhi khalaqahunna in kuntum iyyahu ta'budun. لا تسجدوا للشمس ولا للقمر واسجدوا للذي خلقهم إن كنتم إياه تعبدون لا تسجدوا للشمس ولا للقمر اسجدوا فريقا لفون وشوفا اسجدوا كمينة Baba yi pe ko jala aja mustahkama to ti gbile eh lodo wa ni kini an kure yi ki lo ti je elu lo to kure yo tu awodele baba eh e ba se pe agbagbe na ba ji ni wa ti se ba fi eh baba kure kan to ko ni meje gbile kan yo tu wa mi kan bayi wala ni wa ba se Oni kaluko joko inama ana basharun mithlukum yuha ilayya annama ilahukum ilahun wahid innama ana basharun mithlukum yuha ilayya annama ilahukum ilahun wahid oni wa ma teri ba fun mo Usmanu jampo dio to se po na da ngal barka de nuru dori o na ni afa ali mi e ka o ma kewe ni to tare e jade bo ma kewe si ni eh in so no ti are bi pe be yan to ba teri ba fun e ni keji re ti teri ba na to ka ru kai o wa teni ti won so dada fun won ku o rojo wa ju olon Ilé atúwá fi owó méjèèjì délẹ̀, a fi ekú méjèèjì àìdélẹ̀, a tún fi kókósẹ̀ àtẹ́ráfèèlè ẹsẹ̀, a tún fi lélẹ̀. Bẹ́ẹ̀ ni mùmúrìtù á ní àṣìdúdà aláṣàbọ̀ àti àádọ́. Àníbi sì ní náà tó ẹlòmíì tó ń fẹ̀ kẹ́ lélẹ̀. Bẹ́ẹ̀ni. Bọ́bá ti mú tẹ̀lé, bọ́bá jẹ́ kí mú náà kanlẹ̀, kí mú náà bá kúrú jù.
ti o ko nti o erisi ni se ira lo wa ah ri ba ti o eh eyin am erisi lo mi ko dogba gbo nkan ti olorun da pelu wa ko dogba e wo ika tan pa ko yin na ni awon ajo awon oyibo ni won ri atawon ojogbon na awon nimo ni won ri pe atan pa ko yin beyan ba se nkan kan yale opo leta ni abi ti o ba si mo wi ko ko fi atan pa ko ke kan inki kele inki ko wa ti te gbo ma da ma jọlo hun tin da boya e to ti da ti tin da lowo ni si mo mi atan pa ko yin ti oko oni dokan oko ojo odi jora won odi jora won ah olodun bu haya ni se eda ko bo nse ara ma da ma e ma eda ko e se ti awon tin ri olodun fi bayi Umiri tu wani asjuda ala sabu'ati adai. Ilike neji ala sabu'ati adai. Ilike neji waju, neji waju yi atimu kofi kare. Bobasi mu kare, oma jaku kwa dutu wape. Ati wawa meji yi, kwa dadele fuwa lomu. Dada, kwa jito. Odimeta. So yu wawa to wawusi. Ben. Odimeta. Epo wa mejeji yi ko si wa lere ile ko na ro daada odimeyo ma ma atrafe kada alifin en tin pe awon egbegbe awon orike awon omo ka wa mejeji omo ka ese mejeji ki o fi awon me o awon omo ka mejeji na o fi si mule daada beni atanpa kini se o wa wa ni loke beni o meje je o je meje gbogbo en ara tin kinya tun atun ile nkan bi ku beni inshallah ama ti wa ti se wa da wo oni ko ro bata nko beni beni an ko ro bata abi ko ro bata na ko bata na ni ada ya dile ti o da ya dile ti wa ti e to da je ko da ba n ba n Bam gbe kesin gbe kesin ama ko ba islam bala e da ku jama wa gbogbo wa ta ba je samari kan ni abasi je awon agbalagba bo je agbalagba ni e da yo da ipori kale na yani isugada tan sugada ni kiki tan kira wa pelu kule ori ke meje je da fin kira wa o kan je pe waju ni kan ni yani o le Eje ka yo de fura wa Allahu akbar Allahu akbar Ngo to ya eh awon ele mi elu mi ti e fe fori ka ti ti e fe fori ka le tan insha Allah ah won ni asigba eh o so re do Olorun be to a de tun mo saka ma e da ku e ja yo de fura ba ba ira wa apale are ni afun fun ni lowo fun ni abuku kì í ṣe pé níbi ìṣèjáde àwọn ni mo dúró náà tí o dúró tọba tẹ níwọn bá tí ọba tó rò kú ọlọrun ọba tí mójúkò ni yóò mójúkò fún ẹ tó bọba dúró bẹẹ n tó fi fún àgbàlagbà dé ìwọ náà mọ tọba ó sì tún ó tún tẹríba níwọn bá o le bo si sile ni eko ma daju ko ma ma wo iwo korokoro korokoro yo rende fun opale to nu mo lenu sallallahu alaihi wasallam o se nto so bayi pe eyin eyan mi e dide fun mi pupo mi ba tin gbo ni abi e dide fun mi e ma dide fun mo nto wa se yan jo to die ni pe kaabu wa ma zeru ko aja pe ayin to asan allah akbar awa kan e ko se islam suwa ko to wa gba islam yi o ti dese pupo gbogbo ipu ta fi buyan o fi bu anabi sallallahu alaihi wasallam oko ni bu ama ko le ki se pe ni dojuko loju ni sesi ma pe oyin ebu awon olorin ati eyin won yi tete ikari ben ikari
kini ni wa bi an nabi nuhu an nabi kubwa sallallahu alaihi wasallam kama fa njori kuri wa dawe apa dile beru gboron ati awon anfani ta fe kura wa nbe bo ba se tin dabu mefa ah eh alebi wan so bai pe sallallahu alaihi wasallam gbo bi kimi te ba ni asan epa akabu na ni to iwa lo ni sheki ati mo ojo yan mo wa kapu ya kapu kuru zai ni ni abi o ti to o ti o ku to anya ba kama ko ri bi kalo ma to ya ni bi sala le wa ni o so ja gugu awon eyan ti gbagbo ni awon sa be ba si joko bayi la ilaha illa allah esi si o le tafiri ni waju asebi ti won mo sisi na awon yin ma lu aye da akugo ah nto si je titi won da be emi won da won du o tolo won pupo mani ato allah ato awu kullu shay afakumullah gbogbo en ba ti tolo won gbogbo en na gbogbo kan ni o ma tele gbogbo kan ni o ma se ti e kabo wa ro na lo mo oni lazaka in lazaka ahayabu indi izihu kallimuhu wakila innaka mansubun wa mashhulu lazaka ahayabu indi izihu kallimuhu wakila inna rasula inna oh itu gwejele ni innaka mansubun wa mashhulu wakila inna naka man sobun wa masulun ngba ti kabu omo israel ti o rona lo mo o wa olo da awon ebi e won la won o le to ko se kan o ke ni ohun ni kan ni gbo re olohun musaf olohun da gbogbo awon asaju wa olohun to won sona olohun ko na ma won ke won ma pe gbogbo nkan gbogbo wa won ma pe gbogbo nkan gbogbo wa wọ́n mọ̀ pé gbogbo nǹkan gbogbo wa bẹ̀rẹ̀ wọ́n mọ̀ pé gbogbo nǹkan gbogbo wa bẹ̀rẹ̀ wọ́n mọ̀ pé gbogbo nǹkan gbogbo wa bẹ̀rẹ̀ wọ́n mọ̀ pé gbogbo.